ti won lere pe ki lo risa wo ori ti gbe o lowo ori pe o bimo o so wo o si ti e jere o pote pate a je bo na omo po mu o me ni a fe gbe to mo lo wo ti o pe mo ni ko pada leyin re e ba mi so fun something be mi o mo bi olori gbe yan ri o mi bare yan temi emi o mo de fu a pe gbe yan ri o emi bare yan temi something bi kan na lati gbe yan ri o kadara o pa kan ni ibi kan na lati gbe yan ri o ipin o pa kan ni o ma gbe tori nikan nikan ni ta lasan baro ori nikan nikan ni ta lasan baro sa bi mo ba lowo laye ori mi wo ni orisa ti gbe ni bi ori o si laye ori to gbe yi to je ke so du odun eyi
sọ́nà lọ́rọ̀ ni sọ́rọ̀ rò ó ti wádé. Sẹ́ǹtì wọn ní kí n kì ọ́ bí ológun ẹ̀rù o. Ọmọ ẹ̀fù àbẹ́ àgbàtọ̀ wọn ní kí n kì ọ́ bí ẹlẹ́gbẹ̀rún ìwọ́fà. Wọ́n ní kí n kì ọ́ ní méje mẹ́jọba àti kakọ́ ni. Wọ́n pe ìgbà tó tó gbá ní ṣe balẹ̀ agbomi. Bẹ́ẹ̀ ni kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe balẹ̀ odò. Wọ́n lẹ́ni tó tẹ́ni nìyín. Wọ́n lẹ́ni yìí. Ẹni àpọ́nlẹ́ ni ọ́ o. Wọ́n lò ní rí ìgbẹ́ sọ̀nù bí ó ṣe bí ọmọ. Wọ́n lò ní rí ìgbẹ́ sọ̀nù bí ó ṣe bí ọmọ. Sáǹtì wọ́n sọ pé ìgbà rẹ tó dùn yí ọlọ́run ò ní jẹ́ fún láéláé. Wọ́n pé bá a bá ṣe ń kọ́mọ akin. Akin yóò nílé bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ onígbó ọmọdé ọmọ onígbó ọmọwọ́ ọmọwọ́. Ọmọ onígbó ka àjòjì ò gbọ́dọ̀ wọ́ bẹ̀. Àjòjì tó bá wọ ọmọ òròyìn ó dẹ̀ ní ẹgbọ́ra ni. Ọmọ onígbọdẹ mẹ́ta àfọ̀jòjì sọ. Àjòjì kájòjì kò ní dákọ̀gbọ̀n àjòjì ọjà rẹ bàbá rẹ tó bí ọlọ́mọ. Ọmọ ẹ̀fù ọ̀pẹ àgbàtọ́ ó sọ ọdún ọdún èyí láyé. Wàá ṣètẹ̀mí tayataya. Wàá ṣètẹ̀mí tọmọtọmọ. Ìná ò ní tọrọ rẹ. Òní sọmọnù. Ọmọ ẹni afẹ́ àgbàtọ́. Ẹni afẹ́ o. Bàbá ẹni ìwà ẹni. Bàbá ẹni ẹ̀sọ́ ẹni. Bàbá ẹni olùkọ́ ẹni. Mo gbé wọ́n bí oníbìrán. Nítorí pé ìran kálákálá ní dàgbà borí. Wọ́n bí oníbìrán. Ìran èsè ní pọ̀ gúbọ̀. Wọ́n bí oníbìrán. Wọ́n bí onílé bàbá tó dáa. Owó sọdún ọdún èyí láyé. Ọlọ́run ọba dákun mẹ́jọ fè yí sáà ṣe mọ́. Ìgbà rẹ kó dùn yí ọlọ́run ọba níjó tó láyé. Sáǹtì ó ní rè lẹ̀. Ó mà ga ni. Mo kẹ́kọ̀ọ́ èrò rẹ pẹ́tẹ́. Ọmọ àgbàtọ́ ọ̀run mí ra o. Ìgbà tí mo wo mí. Mo ní kí n má lò ó dọ́nà ọbẹ̀ òun ni. Àwọn ọmọ ọ̀run tó bí la. Ọ̀run ló bẹ̀mí tí ó la ọjà rẹ. Ọmọ àgbàtọ́ òdìdọ́ ọmọ àgbàlagbà lẹ́ni. Ikú níbẹ̀ lọ́nà òbòyà fún wa. Ọmọ àgbàtọ́ ọ̀run mí la o. Àrùn níbẹ̀ lọ́nà òbòyà fún ọ. Òfò àtòṣì tó máa gbẹ́nu ìgbẹ́ wọ̀ ọ́. Ìgbò wọ́ tọmọ àtàìkú bá lẹ̀ ọ̀rọ̀. Mo fẹ́ kọ́ máa bọ lọ́dọ̀ rẹ. Pèpè rí orí àpẹẹrẹ àlọ́ máa tàkàrà sọ́là. Ibi tó rí bá ń gbé ọlọ kẹsẹ̀ mọ́sáìsì ọdẹ bẹ́ẹ̀. Ibi tó rí àti gbé ọ̀pá ẹsẹ̀ òní gbé ọdẹ bẹ́ẹ̀ lágbára ọlọ́run. Ọmọ ẹni ọgbẹ́ o. Àgbàtọ́ ọ̀run nílà o. Ọ̀run nìkan. Sáǹtì yóò lẹ́ni tí ó la ọjà rẹ̀. Ìwọ́ ti wá la lẹ́nìí. Gẹ́gẹ́ bí orúkọ àwọn bàbá títí ìyẹ́. Orí aṣọ funfun olówó. Ọmọ aráyò ní depo sáàlà rẹ. Aṣọ funfun lòró. Ọmọ aráyò ní bàlà rẹ jẹ́. Gbogbo ọ̀nà tó rọ́ gbà á jẹun ọlọ́wọ́ bò ní jó dí láéláé. Àtaya, àtọmọ, àtẹbí, àtẹ̀gbọ́n, àtàbúrò. Ìkọ́kọ́ òní bọ́ sọ̀nù lẹ́yìn rẹ̀. Ìgbà rẹ tó wọ́n dùn yí ọlọ́wọ́ bò ní jẹ́ pé tán. Mo fi ọmọ àgbẹ́tọ́ tẹ̀ Débí ẹ̀kọ́ kádà débí bẹ́ẹ̀ bá ń padà lọ sílé àdélébáre.
arinakore makoya ibi ibi ta sisile sinu ile olohun bo ni je teleba lagbara olohun ba egba leda yi e ni dagbaya igba yi to wa du yi olohun bo ni jo tan lai lai nitori samsin ni mo fi to de to ni ola oriki won pe ki n ba mo sadua fun ni ama ki n tawo lo si abe ohun gbogbo n to ba dara to olohun ba ni on to ba ku die ka to olohun bo ga o ko ni kabi esi eledumare oba betinu kara bi ajere ari ro ala eledumare oba ti kemi ni ogbenu windi asola ogbenu odelebo sogun ekun oko oke amase ikaye mari pari ola mari mari adani pe adani tan atuni da abani se agbeni lo atele ni debe olohun eledumare oba leni oba lana oba titi aye ni peku oba mu gbamu oju orun eni ikoko eni baba aji golu kopa ofi kan wo kan le okiki okaka okaka okiki oba ti fojoju ma jemi ni emi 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 ni ma se beru e ma pe ko si te dale da se afolohun oba ni ore oba to ba ka lati mu oyun oba ka tomo wo oba ka tomo irako oba ka tomo irise oba ka o ti irako dele olodi awon ti o ti o fe o fe ko wale aye rara samti olorun oba ku oyo jare o wa soduki ni o sodukeji o se keta ikerin won ni oju aje lo boba oju aje lo bara oju aje lo bada oju aje lo bada oju aje lo bada oba mi oke o wa pa moriwo re mo laarin egun iwo ni mariwo ti se so iye ni mo fi ba oyo mo fi ba oyo mo fi ba oyo mo ko dupe wi pe ojojo re oni sowo ko ma se na ja kokoko la ro ka ma se oko lubu ko la ya oni po sonu lowo oko lubu ko la omo oni po sonu lowo igba re to wa du yo olohun bo ni je ko o gba to o ma gba to run mi la ojojole ojojole ko ni sowo ko ma bawo doja kokoko la ro ta ma se mo pe mimo mimo mo se bare o ma.